A B D A E F G B E E G K L M N O O P R C S T U V Y. A aja B bata D doje E eye F fila G gele B baguda I Ausa I ile J jagun jagun K kiniun Li laba laba mi malu ni Nigeria o oju o ogede pi pepeye ri rakumi si Salubata Shi Chokoto Ti Tola Hu Huku Huku Wi Wale Yi Yomu Yomu Karo ojire ni re ije iwo mo ise ati asa baba re ti omo ojo ani iwo nse to ba ri be o se je ajo gbasa ati ede yoruba laruge wo eto kan lori ero ayelujara won iwo saturday www.youtube.ng sawari yoruba mo ojua ki won na Bawa dasi gbelaruge asa baba wa omo yoruba omo yoruba yoruba mo odua e yoruba la gbe o omo yoruba